Ẹ ké hallelujah. Èní ní ọjọ́ kẹẹ̀ẹ́dógún nínú àdúrà pípa ìrunú ọ̀tá. Ẹ jẹ́ ká kọrin báyìí. Olúwa ẹ tóbi o, ẹ tóbi. Olúwa ẹ tóbi o, bàbá ẹ tóbi. Kò sẹ́ni tá lè fi ṣàkàwé rẹ̀ o, ẹ tóbi. Kò sẹ́dá tá lè fi ṣàfiwé rẹ̀ o, ẹ tóbi. Olúwa hallelujah. Ẹ jẹ́ ká gbàdúrà báyìí. Olúwa a gbàdúrà lónìí wípé ìfẹ́ àti ìṣọ̀kan kì yóò dẹ́kun láàrin wa nínú ìjọ yìí lórúkọ Jésù. Olúwa fi ìfẹ́ so wá pọ̀ nínú ìjọ yìí, fi ìṣọ̀kan so wá pọ̀ nínú ìjọ yìí ní orúkọ Jésù. Bàbá a gbàdúrà lónìí. Ó yá ìfẹ́ àti ìṣọ̀kan kì yóò dẹ́kun láàrin wa ní orúkọ Jésù, nínú ẹbí wa, nínú ìjọ wa. Ìfẹ́ àti ìṣọ̀kan kì yóò dẹ́kun ní orúkọ Jésù ní a gbàdúrà. Àmín. A gbàdúrà pé gẹ́gẹ́ bí ìjọ àti gẹ́gẹ́ bí ẹnì kọ̀ọ̀kan, kò sí ẹni yòówù nínú àwọn ọmọ ìjọ wa tí yóò pàdánù ìjọba ọ̀run ní orúkọ Jésù. Àwa kì yóò pàdánù ìjọba ọ̀run ní orúkọ Jésù. A kò ní pàdánù ìjọba ọ̀run ní orúkọ Jésù ní a gbàdúrà. Àmín. Ẹ̀jẹ̀ Jésù Kristi ó yá gbé wa wọ̀ gẹ́gẹ́ bí ìjọ, kí o sì sọ wá di pípé, sọ wá di mímọ́, sọ wá di pípé lórúkọ Jésù. Sọ wá di mímọ́, sọ wá di pípé, fọ̀ wá mọ́ lórúkọ Jésù. Olúwa kọ orúkọ wa sínú ìwé yìí nípa ìjọ̀dọ̀ àgùntàn ní orúkọ Jésù Kristi ní a gbàdúrà. Àmín. Ọlọ́run dìde jáde lọ gẹ́gẹ́ bí ọkùnrin akọni ológun, kígbe búramúramù kí o sì borí àwọn ọ̀tá, àwọn ọkùnrin alágbára, àwọn ẹ̀mí àìmọ́ àti àwọn òjíṣẹ́ Sátánì nínú ìjọ yìí. Olúwa borí wọn ní orúkọ Jésù. Olúwa borí wọn, ṣẹ́gun wọn, borí wọn, ṣẹ́gun wọn, borí wọn, ṣẹ́gun wọn ní orúkọ Jésù. Mo ní Ọlọ́run akọni ó yá dìde. Ọlọ́run dìde jáde lọ gẹ́gẹ́ bí ọkùnrin akọni ológun, kígbe búramúramù kí o sì borí àwọn ọ̀tá, àwọn ọkùnrin alágbára, àwọn ẹ̀mí òkùnkùn, àwọn ẹ̀mí àìmọ́ àtàwọn òjíṣẹ́ Sátánì nínú ìjọ yìí. Olúwa borí wọn ní orúkọ Jésù. Olúwa ṣẹ́gun wọn ní orúkọ Jésù. Olúwa borí wọn, Olúwa ṣẹ́gun wọn ní orúkọ Jésù Kristi ní a gbàdúrà. Àmín. Ọlọ́run dìde la ìjọ yìí kọjá nínú ìrunú àti ìbínú rẹ, kí o sì mú gbogbo ẹnikẹ́ni tí ó ti bá Sátánì dá májẹ̀mú láti gba ìjókòó Ọlọ́run alágbára nínú ìjọ yìí. Olúwa mú wọn kúrò, Olúwa fà wọ́n tú, Olúwa fà wọ́n tú, Olúwa fà wọ́n yà, Olúwa mú wọn kúrò, mú wọn kúrò, fà wọ́n tú tí gbòǹgbò ní orúkọ Jésù. Olúwa fà wọ́n tú kúrò nínú ìjọ yìí ní orúkọ Jésù Kristi. Ọlọ́run dìde ó yá la ìjọ yìí kọjá nínú ìrunú àti ìbínú rẹ, kí o sì mú gbogbo ẹnikẹ́ni tí ó ti bá Sátánì dá májẹ̀mú láti gba ìjókòó Ọlọ́run alágbára nínú ìjọ yìí. Olúwa mú wọn kúrò, Olúwa mú wọn kúrò, mú wọn kúrò, fà wọ́n tú ní orúkọ Jésù Kristi ní a gbàdúrà. Àmín. Olúwa sọ iṣẹ́ rẹ jí. Olúwa Ọlọ́run alààyè sọ iṣẹ́ rẹ jí láàrin wa ní orúkọ Jésù. Sọ iṣẹ́ rẹ jí láàrin wa. Olúwa sọ wá jí, sọ ìjọ yìí jí ní orúkọ Jésù. Sọ iṣẹ́ rẹ jí láàrin wa ní orúkọ Jésù Kristi ní a gbàdúrà. Àmín. Olúwa jẹ́ kí gbogbo pẹpẹ ìtẹ̀bà ọkàn tó lòdì sí ìmúṣẹ àyànmọ́ ńlá mi ó yá gba ìwó palẹ̀. Mo wọ́ palẹ̀ gbogbo pẹpẹ ìtẹ̀bà ọkàn. Mo ní mo wọ́ palẹ̀. Mo ní mo wọ́ palẹ̀ ní orúkọ Jésù. Mo wọ́ palẹ̀. Ó yá gbiná kó jódérú, gbiná jódérú ní orúkọ Jésù Kristi ní a gbàdúrà. Olúwa gbogbo ẹ̀mí òkùnkùn tó ń bí tí ẹni nínú ayé mi, Olúwa jẹ́ kó di jíjó run. Olúwa jó wọn run nípa iná, jó wọn run nípa àrá, jó wọn run nípa iná, jó wọn run nípa àrá ní orúkọ Jésù. Mo ní Ọlọ́run alààyè jẹ́ kí gbogbo agbára, gbogbo ẹ̀mí òkùnkùn tó ń bí tí ẹni nínú ayé mi, nínú àyànmọ́ mi, Olúwa jó wọn run. Olúwa jẹ́ kó di jíjó run, jẹ́ kó di jíjó run nípa iná, jẹ́ kó di jíjó run nípa iná, nípa àrá ní orúkọ Jésù Kristi ní a gbàdúrà. Àmín. Bàbá mi jẹ́ kí ayé mi àti àyànmọ́ mi kó ní ìrírí ọwọ́ ńlá ìṣẹ́gun rẹ ní orúkọ Jésù. Olúwa mo fẹ́ rí ní ìrírí ọwọ́ ńlá ìṣẹ́gun rẹ. Olúwa fagbára rẹ, Bàbá fagbára rẹ hàn, Bàbá fagbára rẹ hàn, kí gbogbo àgbáyé lè mọ̀ dájúdájú pé Jésù nìkan lọ́ba lórí ayé gbogbo. Bàbá fagbára rẹ hàn. Olúwa jẹ́ kí ayé mi àti àyànmọ́ mi jẹ́ kó ní ìrírí ọwọ́ ńlá ìṣẹ́gun rẹ ní orúkọ Jésù. Fọwọ́ agbára rẹ hàn nínú àyànmọ́ mi, fọwọ́ agbára rẹ hàn nínú ayé mi ní orúkọ Jésù Kristi ní a gbàdúrà. Àmín.
Bàbá mi wá dáàbò bò mí kí o sì pa mí mọ́ kúrò lọ́wọ́ ìgbógun ti olórí ìkà àti àwọn ẹ̀mí òkùnkùn àìrí ní orúkọ Jésù. Olúwa pa mí mọ́ sínú sábẹ́ ìyapa rẹ. Olúwa pa mí mọ́ torí mò ń gbé ní abẹ́ òjìji Olódùmarè. Olúwa pa àyànmọ́ mi mọ́, pa mí mọ́, dáàbò bò mí lórúkọ Jésù kúrò lọ́wọ́ ìgbógun ti olórí ìkà àti ti àwọn ẹ̀mí òkùnkùn àìrí ní orúkọ Jésù Kristi ní àgbàdúrà. Àmín. Olúwa gbogbo agbára ìdílé àti ti ìrandíran tó ń di àyànmọ́ mi mọ́lẹ̀, Olúwa pa wọ́n run, Olúwa pa wọ́n run. Mo pa gbogbo wọn run lónìí nípa iná, nípa àrá, nípa iná, nípa àrá. Olúwa mo pa wọ́n run. Ó jẹ́ kó di píparun, jẹ́ kó di píparun. Olúwa pa wọ́n run, Olúwa pa wọ́n run, Olúwa jó wọn run ní orúkọ Jésù Kristi ní àgbàdúrà. Àmín. Ohunkóhun tí kò sí ní ipò tí ó tọ́ nínú àyànmọ́ mi, Olúwa fi wọ́n sípò, Olúwa fi wọ́n sípò, Olúwa fi wọ́n sípò lórúkọ Jésù. Ohunkóhun tí ò sí ní ipò tí ó tọ́ nínú àyànmọ́ mi, Olúwa Ọlọ́run ayérayé, ó yá ọ̀dàlẹ̀ rútúnlẹ̀ tọ́ Ọlọ́run ayérayé, ó yá wá túntò, ó yá túntò, ó yá túntò, ó yá túntò, ó yá fi wọ́n sípò ní orúkọ Jésù Kristi ní àgbàdúrà. Àmín. Gbogbo àṣírí ìkọ̀kọ̀ tó ti di ìfàyà nínú ayé mi, kí àṣírí náà kó tú, kí ó sì gba ìparun, kó tú kó sì gba ìparun. Olúwa tú wọn láṣìírí lórúkọ Jésù. Gbogbo àṣírí ìkọ̀kọ̀ ọ̀tá tó ti di ìfàyà nínú ayé mi, ó yá lórúkọ Jésù. Ó yá a tú ọ láṣìírí, a tú ọ láṣìírí. Ó yá kí àṣírí náà kó tú lónìí lórúkọ Jésù. Yá gba ìparun, gba ìparun, gba ìparun, gba ìparun. Àṣírí òkùnkùn gba ìparun ní orúkọ Jésù Kristi ní àgbàdúrà. Àmín. Olúwa gbé àwọsánmọ̀ iná rẹ dìde láyìíká èmi àti ìdílé mi ní orúkọ Jésù. Olúwa Ọlọ́run Ísírẹ́lì, ó yá gbé àwọsánmọ̀ iná rẹ dìde láyìíká mi, láyìíká ìdílé mi ní orúkọ Jésù. Olúwa gbé àwọsánmọ̀ iná rẹ dìde, yí wa ká, yí èmi àti ìdílé mi ká ní orúkọ Jésù Kristi ní àgbàdúrà. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Ẹ kí hallelujah.